Àdìgún owó mi, àdìgún ọlá mi, olólùfẹ́ mi, ìdùnnú mi ni kò rí jẹ́ òpẹ́ o. Ọmọ Bọ́láńlé, ọmọ Bọ́láńlé, Sodiq òkú ọdún o, àdìgún owó mi wà pẹ́ láyé o. Happy birthday to you. Ọmọ Bọ́láńlé o, àdìgún ní ṣọdún o. Happy birthday to you. Àwa ṣọdún wo àdìgún àmà ṣọdún ńlá. Happy birthday to you. Síbi àtúmọ̀mọ́ ló ní kí o. Ọpọlọ ló fẹ́ mi ò fẹ́ lọ́ọ̀fì. Bá mi kàdìgún ọmọ Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé àdìgún ní jẹ́ra ṣídì mo pẹ́ o máa gbọ́n ẹnu mi sọ̀jí. Ó ní lọ́jọ́ bí rẹ̀ gangan sẹ́yìn sámọ́dún ọdún ayọ̀, ọdún ìdùnnú ọdún rẹ̀ ló sì máa ṣe. Orí ìwọ lọmọ Aláàjì Rashidi Àyìndé Adé bàbá rẹ̀ náà ni. Ọmọ Alájà Mújìdá Táyọ̀ Ọ̀ká, ọmọ Alájà Kàrámọ́tì Èjìdé, ọmọ Alájà Mẹ́dínà Táyọ̀ Ọ̀ká, mi báwọn yeye rẹ̀ náà ni. Kò nílẹ̀ wọ́n ara rẹ̀ ń ṣe máa le kókókó lárọ̀ tán lé. Àdìgún Òjò ọmọ Arólú o, síbi àtún ìfẹ́ rẹ̀ ló rán wá wá bí. Ó pa kéré àgbáyé dákun bá ń kú lùlù bẹ́ẹ̀ ni. Adé orí mi, ìdùnnú ayé mi, ó pè wọlé jìnká tí ó jẹ́ ká ṣọ̀hún bọ́ lọ́rùn mi. Àdìgún ó pẹ́ kíkú máa pa ọ́n karùn-ún máa ṣe ọ́. Ó ní òun àṣẹlẹ̀ àní ayọ̀ o. Ó tún ní ń délé àwọn bàbá rẹ̀. Síbi àtúwú ní pé ìwọ l'Àdìgún Òjò ọmọ Arólú owó. Ọmọ àríkè ọgbọ́n kan bàbá ẹ̀yìn ni. Òjò mọ̀lẹ́ balẹ̀ òrò bá jíde ọmọ elétí ìwọ. Ẹ̀yin la máa pọn kébí ẹni pọ̀ mọ́ òwò. Kẹ̀yìn dà mí kọjú dá mi, mẹ́bí kí n rí kí aládọ̀fà lẹ́yìn ìyìn rẹ̀ ni ọmọ ní kẹ̀yìn ọba. Ẹ̀rí Àdìgún aláyàn, ìwọ lọmọ aláyàn máa fìlú jọba. Ọmọ àrí kọ́ńkọ́ sọkún òkú, ọmọ àrí gẹ̀gẹ̀ pẹ̀lú jọ. Tẹ̀lẹ̀ ọ̀gọ́gọ́ bí obìnrin yẹn ṣe òkodo. Ọmọ ináwó ọmọ òrùnwẹ́, ináwó òrùnwẹ́, ináwó òrùnwẹ́. Ọmọ bíná bá wẹ́wẹ́wẹ́ ìsàlẹ̀ àsìbẹ́ wẹ́wẹ́ nínú àwọn bàbá rẹ̀ ni. Rashidi yóò Sodiq ọmọ Bọ́láńlé Àdìgún, ó ti sọdún èyí náà. Mo pé ká tún jọ péjú ṣe tẹ̀mí sí nínú owó, nínú àlá pẹ̀lú dẹ̀ra, pẹ̀lú àyẹ̀kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Àrídùnnú rẹ̀ kò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Mo pé tán bá níta ní nǹkan ìwé ládẹ́kan. Mo pọ́nlá mi lẹ́kọ̀ọ́ lèmi jẹ́. Ibrahim Idris àtẹ̀rẹ̀ ẹ̀fẹ́ akẹ́rẹ́ àgbáyé. Àgbọ̀n tún gbọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ tiwa kan òkú ọlọ́rọ̀ ọmọ ìyá ọ̀la. Ọmọ Bọ́láńlé, ọmọ Bọ́láńlé, Sodiq òkú ọdún o, àdìgún owó mi wà pẹ́ láyé o. Happy birthday to you. Ọmọ Bọ́láńlé o, àdìgún ní ṣọdún o. Happy birthday to you. Àwa ṣọdún wo àdìgún àmà ṣọdún ńlá. Happy birthday to you. Síbi àtúmọ̀mọ́ ló ní kí o. Ọpọlọ ló fẹ́ mi ò fẹ́ lọ́ọ̀fì.